wa min yatlu alayhim ayatihi. Ànábì wa Muhammad Ọlọ́run ní kó wá ka tírà fún wa. Tírà yìí tó máa kà fún wa òun náà ni Al-Qur'an al-Karim. Tó bá ń kà fún wa, a máa gbàgbọ́ yí ẹ̀, àwa náà a máa mọ báwo náà ti ń kà. Nítorí pé kíkà ẹnìkan iṣẹ́ ládàá ni. Kódà Al-Qur'an lágbára débi wípé wọ́n ní nazi'atun pé kí ẹ̀mà kí wọ́n ṣe Al-Qur'an kó máa wò báyìí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, Allahu Akbar, ọ̀rọ̀ Ọlọ́run ni, wọ́n ní ìyá àdàmà gbalada bóhun ṣe tíra Ọlọ́run. Nítorí di ilé orí àkọ́kọ́ tó lọ́n kọ́kọ́ ṣe fún wa nìyẹn nípa gbogbo Ànábì dé kó máa wá tọ tíra ìfún aká náà lè mọ́ ká fúnra wa. Ẹlẹ́ẹ̀kejì wa yuzakkihim kó máa wá fọ̀ wá mọ́. Ẹ máa wò pé àdọ̀tí tẹ́lẹ̀ ní àdọ̀tí Ànábì ló wá fọ̀ wá mọ́. Tẹ́bá lọ gbogbo mí nínú Al-Qur'an tó lọ́n ti ń sọ fún wa wípé kama arsalna fikum rasulan minkum yatlu alaykum ayatina wa yuzakkikum wa yu'allimukum al-kitaba wal hikmata wa yu'allimukum ma lam takunu ta'lamun. Quran chapter 2 verse 151. Ó bá ilé náà tọ́lọ́run sọ bí ó bá mú. Ọlọ́run ní rasulan Ànábì tá wí òjíṣẹ́ Ọlọ́run ni tó ṣe wípé ayọ́ jáde látọ̀dọ̀ yín pé kó máa wá ṣe kí ni kó máa wá ka tírà fún yín àwọn àyà àwa Ọlọ́run ọba wa yuzakkikum kó máa wá fọ̀ yín mọ́ wa yu'allimukumul kitaba wal hikmata. Ẹ̀rí kankan náà lọ́run sọ ló jẹ́rìí ara wọn ní àwọn àyà méjèèjì pé kó máa kọ́ wa yàtọ̀ sí wípé ó tọ́ fún wa àmọ́tọ̀ á tún wá kọ́ wa ní tó wà ń bẹ̀. Lẹ́yìn tó bá kọ́ wa ní tó wà ń bẹ̀ tán á tún kọ́ wa ní ọgbọ́n àti òye tí kó lè bá ka Al-Qur'an tó bá gbọ́ yé ó gbọ́dọ̀ ní làákàyè pépépé. Ọlọ́run wá sọ fún wa pé láyé lóde ta wà yìí o rasulan minkum àwọn tó jẹ́ òjíṣẹ́ láàrin wa sì tó gba iṣẹ́ Ànábì dání àwọn al-ulama warasatul anbiya. Àwọn ni àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn onímímọ̀ tí wọ́n ní mímọ̀ nítorí tọ́lọ́run, kìí ṣe àwọn onímímọ̀ tí wọ́n fi ń pa ìrànlọ́ gbórí èèyàn láwí o. Àwọn onímímọ̀ tọ́lọ́run tó ṣe wípé al-ulama ar-rabbaniyun ẹgbẹ́ ìmọ̀ tí wọ́n torí tọ́lọ́run iṣẹ́ Ọlọ́run lọ́ sì fi ń ṣe. Yatlu alaykum ayatina. Àwọn ulama tá wí náà a lè gbé wọn sí ipò àwọn ìmáàmù torí pé èèyàn ní lè jẹ ìmáàmù náà tí ò bá ní mímọ̀ tó bá jẹ́ onímímọ̀. Gẹ́gẹ́ bá Ànábì náà ṣe jẹ́ onímímọ̀ tó ń kọ́ wa ọkọ̀ náà ni ìmáàmù gbogbo wa. So àwọn tó jẹ́ ìmáàmù náà ìmáàmù tí wọ́n mọ tí wọ́n ń ṣe tó mọ iṣẹ́ tí àwọn gbà tó gbé dání àwọn náà wọ́n kó sínú àwọn tí wọ́n jogún Ànábì Ọlọ́run. So àwọn wọ̀nyí yatlu alaykum ayatina a máa tọ Al-Qur'ani fún wa. Al-Qur'ani lọ́lọ́run dárúkọ ń bí wa yuzakkihim wọ́n a máa fọ̀ wá mọ́ kúrò níbi gbogbo tó ń jẹ́ ẹ̀gbin. Kí làwọn ẹ̀gbin tó wà lára wa tó fẹ́ fọ̀ ó pọ̀, a máa mú ní ṣíṣẹ̀ ń tẹ̀lé. Àmọ́ yàtọ̀ sí pé wọ́n fọ̀ wá mọ́ kó bí ẹ̀gbin yu'allimukumul kitaba wọ́n wá kọ́ wa yàtọ̀ sí pàǹkà tí àyẹ̀ wọ́n tún kọ́ wa ní kí ni pàápàá Al-Qur'an iṣẹ́ wo mẹ́sẹ̀jì wo ló wà ń bẹ̀ fún wa. Yàtọ̀ sí pé wọ́n kọ́ wa bá ṣe máa kà wọ́n kọ́ wa ní istifham ayati àgbọ́yé àwọn àyà kọ̀ọ̀kan tó wà ní Al-Qur'an. Lápẹẹrẹ èyàn lè sọ pé alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin àmín. Àtíkà kí làgbọ́yé tó wà mẹ́? Ẹni tí ò bá kọ́ kò ní mọ̀ àgbọ́yé tó wà mẹ́. Àgbọ́yé tó wà mẹ́ ni pé a fẹ́ mọ̀ túnmọ̀ nígbà tọ́lọ́ sọ pé alhamdulillahi rabbil alamin. Gbogbo ọpẹ́ gbogbo ẹ̀yìn tọ́lọ́run ọba ni, ọba wo ọba gbogbo àgbáyé. Irú àgbáyé wo? Àgbáyé pọ̀ lọ rẹpẹtẹ nínú àwọn àgbáyé tọ́lọ́run dá. Ìyẹn ni àwọn kan pè ní 9 planets, ìyẹn ni àwọn kan pè ní heavenly bodies,
ìyẹn làwọn kan pè ní oríṣiríṣi àwọn nǹkan tọ́lọ́run dá. Fún àpẹẹrẹ àwa èèyàn bá ti pọ̀ tó ní gbogbo ayé bá ti pọ̀ tó ayé kan nìyẹn. Àwọn ẹranko tọ́lọ́run dá láwọn tá mọ̀ àtàwọn tá mọ̀ bí kìnìún, bí ẹkùn, àmọ̀tẹ́kùn, erinmidò, oríṣiríṣi àtàwọn àtológbò bó ti kéré tó fi dọ́dọ̀ ajá, tó fi dọ́dọ̀ màálù, tó fi dọ́dọ̀ gbogbo wọn bẹ́ẹ̀ ẹranko làwọn yẹn. Ayé kan ni Ọlọ́run nìkan ló bọ́ ṣe ń ṣe ìgbésí ayé tí wọn. Àwa mọ̀ ti wá láàrin ara wa, à ń kọ́lé, à ń fẹ́ ra mọ́tò, à ń níyàwó, à ń bímọ, à ń fira sípò. Ẹnìkan jẹ gómìnà, ẹnìkan jẹ aláṣẹ, ẹnìkan jẹ baálé ilé, ẹnìkan jẹ baálẹ̀, ẹnìkan jọba. Láàrin àwa ayé tiwa nìyẹn. Ayé àwọn ẹranko kí làwọn tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A kàn ń gbọ́ pé kìnìún lọ́ba ẹranko, àwa là ń sọ̀rọ̀ fúnra wa gẹ́gẹ́ bí pé a rí pé kìnìún lágbára, ó dẹ̀ ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀. Bóyá òun lọ́ba láàrin àwọn ẹranko ẹgbẹ́ ẹ̀ lóòótọ́, àmọ̀ tó gbàgbọ́ tó ń wí. Adẹ̀kì wọn mọ́lẹ̀ àlọ́ mú wọn wálé, àtọ́jú wọn síbi kan. Ayé kan ni nínú àwọn ayé tọ́lọ́run wí. Ó sọ pé Rabbul Alamin, ọba gbogbo àgbáyé. Ayé kan ni tàwọn ẹyẹ. Akọ̀wọ́ tó ń fò ní oríṣiríṣi ẹyẹ ló wà. Èyí tá àti ẹ̀lẹ́ fojú rí láyé. Èyí tá lè dúró tó bá yọ sí wa àti tá lè dúró tó bá yọ sí wa afẹ́fẹ́fẹ́. Ayé kan náà nìyẹn. Kódà tó fi débi adìẹ táǹpàjẹ kíláàsì ẹyẹ lòun náà wà. Pẹ́pẹ́yẹ kíláàsì ẹyẹ lòun náà wà. Bẹ́ẹ̀. Ayé kan náà nìyẹn. Ayé kan ní tàwọn àlùjànnú, ayé kan ní tàwọn màláíkà, bẹ́ẹ̀ lọ. Tó tọ́lọ̀ bá sọ pé Rabbul Alamin, ẹ̀yin ni kọ́kọ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run fún o. Ẹ̀yin èèyàn ni kọ́kọ́ Ọlọ́run ní òun jẹ́ Ọlọ́run fún gbogbo àwọn ayé mi. Tẹ́bá tó bọ́ sínú odò, ẹ tó rí ẹja, àfọ́jọ̀gbọ́n kan nínú orin tiẹ̀, ó ní àṣókè ń bẹ nísàlẹ̀ odò, ẹja ńláńlá ń bẹ nísàlẹ̀ odò tó tó gìrì pamọ́ Ànábì Ádámà, èyí tó tóbi jà wá èèyàn gan lọ fúnra wa, ó ń bẹ nínú odò nínú ẹja. Báwo la ṣe mọ̀ tó ń ṣe gbèsè ayé tiwọn? Ta ló fún wọn lóúnjẹ jẹ? Ta ló tí wọ́n wọṣọ bá náà tí wọ́n wọṣọ tó ń lọ pátí àmọ́? Ayé kan nìyẹn. Ọlọ́run ní nígbàtí tàbá tọ Kùránì táàmọ̀ túnmọ̀ ẹ̀ débi ibẹ̀ yẹn pé a kọ́ sọ pé alhamdulillahi rabbil alamin àjẹkọjá lára ẹ̀ a ní gbàgbọ́ yí al-Qur'an. Ìyẹn lọ́run sọ fún wáyé pé wa yu'allimukumul kitaba, ìyẹn là nábì fi mọ̀ wá, ìyẹn làwọn àfáà fi mọ̀ wá. Kódà tàbá sọ pé alhamdulillahi rabbil alamin lórí yìí wọ́n jẹ́ ká mọ̀ wípé nínú náà méje tọ́nà ń dá gbólóhùn àkọ́kọ́ ta wí yẹn àti lé iná kan jìnà síra wa. Ar-Rahmanur Rahim, gbólóhùn yẹn náà a tún lé iná mi jìnà síra wa. Tàbá fi lé iná méjèèje kúrò lọ́dọ̀ ara wa nígbà tàbá ń kírun. Lára àwọn nǹkan tí wọ́n fẹ́ kọ́ wa nínú Al-Qur'an yẹn yàtọ̀ sí kíkà pa mọ́kà. So eléyìí ni èyí tí Ànábì wa ṣe fún wa. Ó wá kọ́ wa lẹ́yìn ìgbà tó wá mọ̀ pé òkè èyí tí mo ṣàlàyé yẹn sìn ìmọ̀ kan nìyẹn. Ó tún wá kú àǹfààní olówó àmẹ́. Báwo la ṣe lo Fátíhà tó fi já àǹfààní fún wa? Bí nǹkan bá díjú fún yàn, àwọn àfà, àwọn ìmáàmù náà tó kọ́ wa pé ẹ̀ka Fátíhà mẹ́ta sínú omi, ẹ jẹ́ kó gbé mu. Ó ní iṣẹ́ tó ń ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láyà kan tó kọ́ wa ní pé ẹ tí àìsìkí bá sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá ti di tó bá kí ìṣá ìtàn kó máa ka Suratul Waqi'a. Ẹ tí ò dákanmọ̀ tó lọ ń fi èdè òyìnbó kó ìtumọ̀ Suratul Waqi'a, a máa wá ṣe lè mọ̀ pé kí ni mẹ́sẹ̀jì tó wà ní Suratul Waqi'a, mẹ́sẹ̀jì tó wà mẹ́rin pé Ọlọ́run sọ̀rọ̀ pa ọjọ́ tó máa gbé wá dìde bá ṣe máa kú tá máa pàdé Ọlọ́run. Kí ló wá kan ọ̀rọ̀ owó mẹ́ ní tí ò yí wa tá Ànábì wa fi yé wa nìyẹn pé gbogbo Al-Qur'ani látòkè délẹ̀ àdúrà ni. Tó gbogbo àwọn nǹkan báyìí lọ́lọ́run fẹ́ ní Ànábì ló wá kọ́ wa, láwọn àfáà gbọ́dọ̀ máa kọ́ wa, láwọn ìmáàmù tí wọ́n bá mọ iṣẹ́ tí Ọlọ́run gbé fún wọn dání náà gbọ́dọ̀ máa kọ́ wa. Ìyẹn ni wa yu'allimukumul kitaba wal hikma. Lẹ́yìn tó bá kọ́ wa láwọn àǹfààní tó wà ńbẹ̀ tán, wọ́n tó wá kọ́ wa ní hikima tó wà ńbẹ̀, làákàyè tó wà ńbẹ̀. Ẹni tó bá mọ Kùránì dáadáa tó gbàgbọ́ yẹ tó bá pèsè tó bá wà láwùjọ tó bá ní kó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó máa sọ gbọ́dọ̀ bá làákàyè tó gbé ó ti kọ́ làákàyè láti inú Al-Qur'an. Al-Qur'an ló fún wa ní wisdom, ló kọ́ wa ní wisdom báwo la ṣe ń ṣe, báwo la ṣe ń sọ̀rọ̀, báwo la ṣe ń jẹ, báwo la ṣe ń mu, tàbá dáyà àwùjọ báwo ló ṣe yẹ ká wùwà síbẹ̀, òun ló kọ́ wa ní làákàyè. Gbogbo orí eléyìí Al-Qur'an náà wá kọ́ wa látara tani, látara Ànábì Muhammad tí àwọn àlùfáà àtàwọn ìmáàmù tí wọ́n jogún lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn yẹn wa yu'allimukum ma lam takunu ta'lamun, ó tún wá kọ́ wa ní àwọn nǹkan oríṣiríṣi táàtì ẹ̀mọ̀ táàdámọ̀. Nínú wọn al-ilmu anil khaliq,
ó wá kọ́ wa ní ìmọ̀ nípa Ọlọ́run ọba tó dá wa gan fúnra rẹ̀ pé ìjẹ́ ti ẹ̀mọ́ Ọlọ́run lára tó wá kọ́ wa yẹ pé Ọlọ́run ní kẹ́ máa sìn Ọlọ́run tó ní kẹ́ máa sìn ìjẹ́ ti ẹ̀mọ́ ń pa ẹ̀ Ànábì wa ṣàlàyé fún wa pé Ọlọ́run sọ fún wa wípé ó ní kóhun ròyìn òun fún wa wípé Allahu òun lọ́lọ́run ọba la ilaha illa huwa al-hayyul qayyum kò sọ́bà mí lẹ́yìn òun al-hayyu ọba aláyé ní al-qayyum ọba tó dúó dédé tó dádúó tí ò fara tí kankan kò ní ìdí support láti bí kankan Ọlọ́run ìyá rẹ̀ fún wa bẹ́ẹ̀ pé al-hayyul qayyum ọba tó wí o la ta'khuzuhu sinatun wala nawm kò ní tòògbé débi tó máa sùn Allahu Akbar torí tí Ọlọ́run bá tòògbé lásán bí wọ́n náà ṣe ń tòògbé wọ́n náà wó rẹ̀ bó ti lówó tó lọ́lá tó bá mú tẹ̀sùbá dání tó bá tòògbé lásán wáyé tẹ̀sùbá yẹn máa bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ Ànábì Musa alayhi salatu wassalam ó bèèrè lọ́wọ́ Ọlọ́run jọ́ fẹ́ Ọlọ́run olóhun kìí sùn tí báwo ló ṣe manage kí ló dé tó kìí fi sùn ṣó possible ṣá nítorí pé Musa ń wo ara ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn pé kéèyàn má sùn fúnjọ́ mẹ́ta lásán ó mọ́ bí lára ó kù sí ká bá ti wọ̀ sọ pé ìwọ Ọlọ́run olóòsùn láìjọ́ tó ti dá sánmà àti lẹ́lẹ̀ ó dẹ̀ ní sùn táàkì àwọn ọlọ́mà fi dé ó dẹ̀ ní sùn báwo ló ṣe fẹ́ possible báwo ló ṣe fẹ́ rọrùn Musa wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Ọlọ́run wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé lọ mú ẹyin mẹ́rin kòkò dání àbí ẹyin mẹ́ta kòkò dání mú kọ sọ́wọ́ ọ̀tún mú kọ sọ́wọ́ òsì kó fi kan tó kù síwájú ẹ̀mẹ́ wá wo ìdí tèmi Ọlọ́run fi gbọ́dọ̀ sùn nígbàtí Musa ṣe bẹ́ẹ̀ lóòótọ́ láàrin ìṣẹ́jú mẹ́ta tó ń gbé lọ ẹyin tó wà lọ́wọ́ ẹ̀ ó jábọ́ èyí tó wà lọ́wọ́ ọ̀tún ó jábọ́ méjèèjì jábọ́ lù tó wà lẹ̀ gbogbo ẹ̀ pòpọ̀ ó fúnra rẹ̀ forí kọ́lẹ̀ báyìí ó fi po ẹyin tó ti ṣe kíni tó ti dà sílẹ̀ lẹ̀ nígbà tó yá Ọlọ́run bá tají nígbà tí Musa tají wá wo ẹ̀gbẹ́ irú mẹ́sì wo ló ń kóra ó sí Ọlọ́run ní ìdí tèmi Ọlọ́run fi gbọdọ̀ sùn nìyẹn tí n bá sùn sánmọ̀ tí mo gbé dúró tí n fi kankan gbé dúró àgbogbo èmi Ọlọ́run á jálulẹ̀ ẹlẹ̀ tó bá wá jálulẹ̀ ẹlẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí ilẹ̀ ẹ̀yin dàpọ̀ bá ló dé bá gbogbo yín ẹ máa kú dànù lẹ́ẹ̀kan náà Allahu Akbar kabir tí gbogbo àwọn ilé lọ́lọ́run ní kí ní ìmọ̀ káàmọ̀ tẹ́lẹ̀ tí Ọlọ́run ní káàdínẹ́bí wá fi mọ̀ wá yu'allimukum ma lam takunu ta'lamun nínú àwọn ìmọ̀ yẹn ni pé báwo lọ́lọ́run ṣe wà báwo lọ́lọ́run ṣe lágbára tó ta ló jọ́lọ́run irú àwọn nǹkan tí Ọlọ́run wá fi Al-Qur'ani kọ́ wa látara náà Muhammad yẹn nínú àwọn ìmọ̀ tá àmọ̀ tẹ́lẹ̀ yẹn lọ́lọ́run ṣe tàbí sọfá pé Ọlọ́run ní fa'rifuni qabla an ta'buduni wa man lam ya'rifni fa kayfa ta'budun ẹ mọ̀ mí kẹ́ tó máa sìn mí nígbàtẹ́ ẹ̀ bá mọ̀ mí báwo lẹ́ ti fẹ́ mọ̀ mí sìn lára àwọn nǹkan tá àmọ̀ tẹ́lẹ̀ tọ́lọ́ ní káàkiri wá ṣe kí ni kó wá fi mọ̀ wá nìyẹn lára ẹ̀ náà ni al-ilmu ad-din lára ẹ̀ náà ni ìmọ̀ nípa ẹ̀sìn báwo la ṣe fẹ́ sìn lọ́hùn agbọ́pọ̀lọ́ ní ká kírun báwo la ṣe máa kí agbọ́pọ̀ ní ká gbà ò báwo la ṣe fẹ́ gbà agbọ́pọ̀ ní ká yọ zaka báwo la ṣe fẹ́ yọ lára àwọn tí Ànábì wá fi Kùránì kọ́ wa nìyẹn lára ẹ̀ náà ni al-ilmul fiqh ilmul fiqh ìmọ̀ fòrúà ìmọ̀ fiqh jurisprudence báwo la ṣe sin lọ́hùn tàbá fẹ́ sìn àti mọ̀ báwo la ṣe ń kírun báwo la ṣe ń gbà báwo la ṣe máa sin Ọlọ́run tàbá wà lórí ìrun gbogbo ẹ̀ lọ́lọ́run ní káàkiri wa kọ́ wa ìmọ̀ nípa àdúà wa zikar ojú ọ̀nà kan nìyẹn náà lọ́tọ̀ fún rẹ̀ pé àdúà ṣíṣe báwo la ṣe ń ṣàdúà ó lẹ́kọ̀ọ́ táwọn ṣe àzìkáàrí báwo la ṣe ń ṣe ó lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀lá Ànábì kọ́ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun a máa fi mọ̀ yín èyí tó ṣe wípé kí ni ẹ̀mọ́ pa ẹ̀tẹ́lẹ̀ ẹ̀rí ilé ìlà Ànábì wa kọ́ wa ìyẹn ni Aisha radiyallahu anha kọ́ láti tó sọ fún wa wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ó dọwọ́ ẹni kankan wa wípé a gbọ́dọ̀ mọ̀ báwo la ti máa sin Ọlọ́run a gbọ́dọ̀ mọ̀ báwo la ti máa rántí Ọlọ́run wípé Ọlọ́run sọ fún wa gbómi inú Al-Qur'an yẹn pé fazkuruni azkurukum washkuruli wala takfuruni ẹ máa dúpẹ́ fún mi
ẹ máa rántí mi kémi náà máa rántí yín, ẹ sì máa dúpẹ́ fún mi kémi náà lè ṣe kíni, kémi náà lè bá máa ṣe oore ọ̀pọ̀lọpọ̀ fún yín. Gbogbo àwọn ilé wọ̀nyí làwọn nǹkan tí Ànábì wa kọ́ wa látara Al-Qur'an. Èyí tá gbọ́ yìí náà ọlọ́mọṣẹ́ àjẹ́ kó ṣe wá láǹfààní. Gbogbo tí Ànábì ní kó tọ́lọ́ ní ká Ànábì wa kọ́ wa, ṣe ọ̀pá àwọn Ànábì ti lọ, ẹ̀yin àfà ẹ̀yin náà níṣẹ́ náà kù sí lọ́wọ́ àtẹ̀yìn imam ó dọ́wọ́ wa lágbára Ọlọ́run á tún máa tẹ̀síwájú ọlọ́mọṣẹ́ àṣẹ ní ọ̀rọ̀ fún wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.